Láforítì ni orúkọ tèmi. Ìtágbèmí ni bàbá tó bí mi ní ọmọ. Bẹ́ ẹ gbọ́n bíi fá, kẹ ẹ mọ̀nà bí ọ̀pẹ̀lẹ̀, ẹ ní pẹ́ kú rárá. Kẹ wá ní babaláwo tó gbóná yanranyanran kó ju fádé yìí lọ, kò lè rí oògùn ikú yìí yẹ o. Mo rí ikú àti ìpayé kéke. Wàhálà ńlá ló wà yìí o. Ẹni tá a pè ká tó lọ bá, ó wá dé tó ti kú ká tó débẹ̀. Something is wrong. Ara ní kọ́ ló tún mọ̀ ọlọ́ọ̀kan yìí, ṣe rí pé ikú ní kò tí ì ní òpin. Káàbọ̀ sí ní ìpayé kékeré tìrẹ náà, títí sí ẹni tó ń ran ìlájò ló fi dáwọ́ ṣe dúró. Má kọjá bí tó wà yẹn o. Má gbé ẹsẹ̀ kọjá bí tó wà yẹn o. Àmọ́ wọ́n ní ẹ mọ̀ pẹ́dé lọ́la o. Àmọ́ tọ́lá ń wọlé rọ́gbọ́. A lérè nílò àwọn ọmọ ẹ. Iwin. Ajẹni mo jọ pé àjọ tí agbára mi ò bá ká ẹ. Má gba àwọn alábàálù. Wọ́n á lu ẹbí aṣọ òfin. Wọ́n máa fi ẹbí títì. Lẹ́yìn ìgbà tí ọkọ mi Ajíbádé kú tán, ọkọ mẹ́fà mo tún ní o. Six. Mẹ́fà mo tún ní. Ọkọ mẹ́fà. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà sì ti tún. Kí ló ń fa kú ọkọ gan-an? Kí ló ń fa kú ọkọ? Kò yé èèyàn. Ikú ń lé ẹ kiri. Ikú ń lé ẹ kiri. Dẹ fún fún. Ṣá lọ. Ṣé máa ń pọfọ? Nígbà tí gbogbo ènìyàn fi mí fẹlẹ́ yà pé kò yà kò bí wọn. Mo wá sọ́ra mi níyà kò bí ń pa. Gbogbo wa pátá tá a bá ń jẹ fún. Lèjò wá wọ lọ lórí àpáta láì bímọ.